Ọlọ́run ayérayé á gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún ìjẹ́ àlàáfíà àti òdodo tó tún jí wa sí o. A gbé ọ̀gá nítorí pé o mú wa sùn láyọ̀, ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. A dúpẹ́ fún àánú rẹ tarí gbà fún ojú rere rẹ. A dúpẹ́ fún títóbi rẹ fún ìrànlọ́wọ́. A dúpẹ́ fún ìpamọ́ àti ààbò. A dúpẹ́ nítorí pé ìjà tójú oorun dojú ikú bẹ́ẹ̀ láò ti pa aládé ipò àìsàn. A gbé ọ̀gá nítorí pé ìwọ nìkan la lè wí lè ṣe a lè ṣe lè wí. Ọba tó lọ kọrin kése olùkọ́gun òde ọ̀run àjọsùn Èdùmàrè. Ọ̀pá tẹ́rẹ́ kan lè kọrun ọba ńlá ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run ògo ni forúkọ rẹ o. Ọlọ́run ìjìnlẹ̀ ọlọ́run májẹ̀mú ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ ṣé nítorí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún àánú tá ẹ fi hàn sí wa fún ojú rere yín. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gba ìdọ̀bálẹ̀ gbogbo ọba. Ọlọ́run tó ń gba ìdọ̀bálẹ̀ gbogbo ọba o. Mo ṣe dánsákì rẹ̀. Ògo ni forúkọ rẹ Ọlọ́run wa. Ayérayé tẹ́wọ́ gba ọpẹ́ kó gba ìyìn wa. Ìṣẹ̀dá nínú àwọn ọ̀run tẹ́wọ́ gba ògo àti ọlá nínú ayé wa. A dúpẹ́ fún ọjọ́ òní tó tún mú kojú wa orí ọjọ́ 22 nínú àdúrà yìí. A gbé ọ̀gá ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run Ọlọ́run tẹ́wọ́ gba ọpẹ́ o. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí Ọlọ́run dáríjì wa. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa Ọlọ́run fà á tu. Ẹ̀mí má dẹ̀ṣẹ̀ mọ́ ogun ọ̀run gbé wọ̀ wá. Ọlọ́run bá ti ń lẹ̀ mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa lónìí o. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó wà pẹ̀lú wa kó bá wa pé. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ rẹ jẹ́ kó jẹ́ olùdarí àti olùtọ́nà wa lónìí. Orúkọ Jésù má jẹ́ aṣìrìn lẹ́sẹ̀ máa bá wa lọ. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Mo kà láti inú ìwé orin Dáfídì 91 verse 11. Psalm 91 verse 11. Ó ní pé nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Verse 12. Wọn yóò gbé ọ sókè lé ọwọ́ wọn kí ìwọ kí o má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ó ní yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀. Ó túmọ̀ sí pé we are precious in his hand. A tóbi lọ́wọ́ Ọlọ́run. A jẹ́ ohun iyebíye lọ́wọ́ Ọlọ́run. Ó ní ilé tó wù kọ́dọ̀ parí Ọlọ́run yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀, nítorí èmi, nítorí ilé rẹ̀, nítorí ilé mi láti pa wá mọ́ lé ọ̀nà wa gbogbo. Ó ní wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lé tó kù kọ́dọ̀ parí. Orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ nínú ayé mi. Áńgẹ́lì Ọlọ́run má jẹ́ ó daṣẹ́lẹ̀ nínú ayé mi. Lé tó kù kọ́dọ̀ parí. Áńgẹ́lì Ọlọ́run má jẹ́ ó daṣẹ́lẹ̀ nínú ayé mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí àwọn ọmọ mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí ọkọ mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ nínú ẹbí mi lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí mi, lórí ẹbí mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí ìdílé mi. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ nínú ilé mi, nínú ìrìn àjò mi. Orúkọ Jésù. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀. Lé tó kù kọ́dọ̀ parí. Àwọn áńgẹ́lì rẹ má jẹ́ ó daṣẹ́lẹ̀ lórí mi. Orúkọ Jésù ṣe ni kó ṣàánú mi. Jésù Olúwa wa. Ó ní gbogbo ọ̀nà wa gbogbo ni àwọn áńgẹ́lì Ọlọ́run yóò pàṣẹ fún wọn láti pa wá mọ́. Olúwa nínú gbogbo ewu tó kù kọ́dọ̀ parí. Olúwa pa mí mọ́. Olúwa pa èmi àti ilé mi mọ́. Nínú gbogbo ewu tó kù kọ́dọ̀ parí. Olúwa pa èmi àti ilé mi mọ́. Ogun ọ̀run pa èmi àti ilé mi mọ́. Olúwa pa èmi àti ilé mi mọ́. Olúwa pa èmi àti ilé mi mọ́. Olúwa pa èmi àti ilé mi mọ́. Lé tó kù kọ́dọ̀ parí. Ọlọ́run yàrá pa èmi àti ilé mi mọ́. Lórúkọ Jésù pa èmi àti ilé mi mọ́. Lé tó kù kọ́dọ̀ parí. Ọlọ́run pa wá mọ́. Tilé tẹbí tará Ọlọ́run pa wá mọ́. Lé tó kù kọ́dọ̀ parí. Olúwa pa èmi àti ilé mi mọ́. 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 Lé tó kù kọ́dọ̀ parí. Olúwa pa wá mọ́. Olúwa pa wá mọ́. Olúwa pa wá mọ́. Tọmọtọmọ pa mí mọ́. Tọkọtọkọ pa mí mọ́. Tìdílé Ọlọ́run pa mí mọ́. Lórúkọ Jésù. Olúwa ṣamọ̀nà mi. Olúwa rọ̀gbà yí mi àti ilé mi ká. Jésù
Olúwa wa, ó ní yóò gbé wa lé èjìká rẹ̀ ká má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ ń jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ lè tó kọ́dọ̀ parí. Àwọn ọmọ mi má jẹ́ ó jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ lórúkọ Jésù. Ọkọ mi má jẹ́ ó jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ. Olúwa, ìyá mi má jẹ́ ó jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ. Àwọn ẹ̀gbọ́n àbúrò mi má jẹ́ ó jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ. Ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá mi má jẹ́ ó jábọ́ léjìká áńgẹ́lì rẹ. Orúkọ Jésù ní gbogbo ètò kò kọ́dọ̀ parí àti gbogbo ìrìn àjò ayé wa gbogbo. Olúwa má jẹ́ á jábọ́ lórúkọ Jésù. Má jẹ́ á jábọ́ léjìká àwọn áńgẹ́lì rẹ. Má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ lórúkọ Jésù. Àtẹ̀mí àti ilé mi má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Olúwa jàre má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Jésù abẹ́ ọ má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Ọlọ́run ṣàánú fún wa, má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Ìjìnlẹ̀ fẹ́ ṣàánú ayé wa, má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Olúwa gbà ìwọ ká má jẹ́ á jábọ́ lẹ́yìn rẹ. Orúkọ Jésù lè tó kọ́dọ̀ parí, má jẹ́ ń jábọ́ lẹ́yìn rẹ. Olúwa ṣàánú fún mi tọmọtọmọ, má jẹ́ ń jábọ́ lẹ́yìn rẹ. Tọkọtọkọ má jẹ́ ń jábọ́ lẹ́yìn rẹ. Léjìká àwọn áńgẹ́lì kan Jésù má jẹ́ á jábọ́ tìyá tìyá mi, tẹ̀gbọ́n tàbúrò mi, tọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá. Tàwọn tó ń tẹ̀lé mi, tàwọn tó wà lábẹ́ ìpè mi. Orúkọ Jésù má jẹ́ ń jábọ́ tọmọtọmọ, má jẹ́ ń jábọ́ tọkọtọkọ, tayátayá, tilé tẹbí tará. Orúkọ Jésù kó rọ̀gbà yí wa ká. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kò kọ́dọ̀ parí lórúkọ Jésù. Bíbélì sọ pé ó ní wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Orúkọ Jésù, ibi tẹ́ṣu tọ́dẹ sí dèmí, ibi tẹ́ṣu farapamọ́ sí dèmí lè tó kò kọ́dọ̀ parí, má jẹ́ ń gbabẹ̀ kọjá. Orúkọ Jésù, ibi tí Sátánì dúró dèmí sí lè tó kò kọ́dọ̀ parí, má jẹ́ ń gbabẹ̀ kọjá. Tọmọtọmọ Jésù ṣàánú fún mi, má jẹ́ ń gbabẹ̀ kọjá. Ibi tí Sátánì dúró sí dàwọn ọmọ mi lè tó kò kọ́dọ̀ parí, má jẹ́ ń gbabẹ̀ kọjá. Ibi tẹ́ṣu lúgọ sí dàwọn ọmọ mi lè tó kò kọ́dọ̀ parí, má jẹ́ ń gbabẹ̀ kọjá. Tọmọtọmọ má jẹ́ ń gbabẹ̀ tó kọjá. Tilé tẹbí tará má jẹ́ ń gbabẹ̀ kọjá. Orúkọ Jésù ṣàánú fún mi. Ibi tẹ́ṣu lúgọ sí dèmí, dé àwọn ọmọ mi, dọ́kọ ọmọ mi, táyọ̀ ọmọ mi, lórúkọ Jésù má jẹ́ gbabẹ̀ kọjá. Lánàá kó gbàdúrà yẹn. Olúwa, ibi tẹ́ṣu dúró sí dèmí, tó dúró sí dàwọn ọmọ mi, tó dúró sí dọ́kọ mi, tó dúró sí dìyá ẹ̀gbọ́n àbúrò ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá mi lè tó kò kọ́dọ̀ parí. Jésù jàre má jẹ́ gbabẹ̀ kọjá. Ibi tẹ́ṣu dúró sí dè àwọn tó wà lábẹ́ ìpè mi, Jésù má jẹ́ gbabẹ̀ kọjá. Lè tó kò kọ́dọ̀ parí. Ibi tí Sátánì lúgọ sí dè wá má jẹ́ gbabẹ̀ kọjá. Orúkọ Jésù má jẹ́ gbabẹ̀ kọjá, má jẹ́ gbabẹ̀ kọjá, má jẹ́ gbabẹ̀ kọjá. Ọlọ́run ṣàánú fún wa. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lè tó kò kọ́dọ̀ parí. Orúkọ Jésù má jẹ́ ń tọrọ jẹ. Orúkọ Jésù má jẹ́ ń tọrọ jẹ. Ìrìn ọ̀run jẹ́ ó sẹ̀lé mi lórí. Orúkọ Jésù, ìrìn orí ọ̀fẹ́ jẹ́ ó sẹ̀lé mi lórí. Ìrìn ìbùkún jẹ́ ó sẹ̀lé mi lórí. Olúwa ta mí lọ́rẹ lè tó kò kọ́dọ̀ parí. Má jẹ́ ń lọ, má jẹ́ ń yálé ọ̀tá lọ jẹun ọdún lórúkọ Jésù. Olúwa ta mí lọ́rẹ ọdún, tilé tẹbí tará mi. Olúwa ta wá lọ́rẹ ọdún. Ọlọ́run jàre lórúkọ Jésù, pèsè fún àìní wa nínú ọdún yẹn. Olúwa ṣọdún fún wa. Orúkọ Jésù ṣọdún fún wa. Ọlọ́run ṣọdún fún wa. Ohun rere, ìdùnnú, ayọ̀, rírí ṣe òun lọ́lọ́run máa fi ń ṣọdún fún ènìyàn. Olúwa ṣọdún fún èmi àti ilé mi lè tó kò kọ́dọ̀ parí. Ọlọ́run ṣọdún fún wa. Olúwa ṣọdún fún wa káwọn áńgẹ́lì rẹ kó pa wá mọ́. Olúwa ṣọdún fún wa káwọn áńgẹ́lì rẹ kó gbé wa lé èjìká wọn. Olúwa pa wá mọ́ lórúkọ Jésù. Olúwa ṣọdún fún wa ní gbogbo ọ̀nà ní kó tó fi ṣọdún fún wa. Olúwa jọ wá lójú kó yà wá lẹ́nu. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run lórúkọ Jésù lè tó kò kọ́dọ̀ parí. Má jẹ́ mọ̀ ìbànújẹ́. Ọlọ́run jàre ṣàánú fún mi. Má jẹ́ mọ̀ ìbànújẹ́, má jẹ́ mọ̀ ìkorò lábẹ́ bó ti wù kó rí. Má jẹ́ mọ̀ ìbànújẹ́, má jẹ́ mọ̀ ìkorò, má jẹ́ mọ̀ ìkorò tọmọtọmọ, má jẹ́ mọ̀ ìkorò tọkọtọkọ, má jẹ́ mọ̀ ìkorò torí tìyá tìyá tẹ̀gbọ́n tàbúrò. Olúwa má jẹ́ mọ̀ ìkorò. Àwọn ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá Jésù má jẹ́ mọ̀ ìkorò lórí ara mi kan. Jésù Ọlọ́run ṣàánú fún mi. Má jẹ́ mọ̀ ìkorò lórí gbogbo àwọn tó ń gbọ́ ìpè mi, lórí gbogbo àwọn tó ń tẹ̀lé tó wà lábẹ́ ìpè, lórí gbogbo àwọn tó ń gbóhùn mi àtàwọn tí yóò padà gbóhùn mi lórúkọ Jésù, lórí gbogbo ẹni tó ń jórúkọ mọ́ mi lára. Orúkọ Jésù, ààbò rẹ jẹ́ ó dájú lórí wa. Ọlọ́run ààbò kó pa wá mọ́ lórúkọ Jésù, kó súre fún wa. Fi wá lọ́kàn balẹ̀ lórúkọ Jésù lè tó kò kọ́dọ̀ parí. Àrìnyè la ó fọdún yìí rìn lórúkọ Jésù. A ó la ọdún yìí já ní àlàáfíà lórúkọ Jésù. A ò ní fẹkún làájá. Ọlọ́run jàre kó ṣàánú fún wa. Olúwa kó rọ̀gbà yí wa ká.
Jésù Olúwa wa. Wá wá gbàdúrà ẹyọ kan tó kù yìí. Orúkọ Jésù lè tó kù kọ́ ló parí lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Gbogbo ògo tó sọnù tó ti sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa dá a padà. Olúwa fi ayọ̀ ọdún yìí dá a padà. Olúwa fi ayọ̀ ọdún yìí dá a padà. Gbogbo ògo tó ti sọnù mọ́ mi lọ́wọ́ ní 2021, Olúwa fi ayọ̀ ọdún yìí dá a padà. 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 Gbogbo ògo tó ti bọ́ mọ́ mi lọ́wọ́ nínú ìgbéyàwó, lórí àwọn ọmọ, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ọkọ, gbogbo ògo tó ti sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo ayọ̀ tó ti sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo ìrànlọ́wọ́, ìgbéga tó ti sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo àrídùn orúkọ Jésù nílé ọdún yìí, Ọlọ́run bá mi fa ayọ̀ ọdún dá a padà. Orúkọ Jésù bá mi fa ayọ̀ ọdún ṣàwárí wọn kó bá mi dá a padà. Orúkọ Jésù kó ṣàánú fún mi. Ọlọ́run kó gbé wa ga, kó rán ìrànlọ́wọ́ sí wa. Jẹ́ a lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá ọ̀. A gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. A yìn ọ́ lónìí fún ọjọ́ 22 àdúrà yìí. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọba àánú, ǹjẹ́ bá ti ń lọ lórúkọ Jésù máa bá wa lọ. Létò òkọ́dọ̀ parí, jẹ́ a rí oore ọ̀fẹ́ rẹ gbà. Jẹ́ a rí ojú rere rẹ. Jẹ́ a rí àánú rẹ. Jẹ́ a rí ìgbéga rẹ lórúkọ Jésù. Àwọn áńgẹ́lì rẹ lórúkọ Jésù má jọ ń dáwọ́ iṣẹ́ dúró lórí wa. Àwọn áńgẹ́lì rẹ jẹ́ kó máa fi gbogbo ìgbà gbé wa lé èjìká wọn. Orúkọ Jésù létò òkọ́dọ̀ parí, a ò ní fẹsẹ̀ gún òkúta ikú, òkúta àìsàn, òkúta ìdààmú, òkúta ìkáwọ́ lórí jẹsẹ̀ mọ́lẹ̀. Orúkọ Jésù kò ní tọ́ sí wa. Mo gbàdúrà lórúkọ Jésù létò òkọ́dọ̀ parí, a ò máa ní fi ẹsẹ̀ wa gbọ́n òkúta àìrójú àìráyò, òkúta àìrí bá ti ṣe àìrọ́nà gbígbà, òkúta ẹkún, òkúta ìkáwọ́ lórí jẹsẹ̀ mọ́lẹ̀, òkúta rọ́jú jẹ rọ́jú mọ́. Orúkọ Jésù a ò ní fẹsẹ̀ wa gbọ́n. Orúkọ Jésù yóò ṣàánú fún wa. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Orúkọ Jésù yóò ṣọ̀nà wa ní rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn mi, àpò ojúmọ́ o, lórúkọ Jésù yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká sì fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. And if you want to see the full prayer, please click the YouTube channel and you will see it there. The Lord will bless you in Jesus' name. And some of us who don't want to be on Facebook, you can go to Instagram, click on the link on that Facebook, the Instagram link, and you can see it there as well. The Lord bless you, and I love you so much. I really appreciate it. And I'm still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you. Amen.